غفلة ولا قراءة يدرى إنك أنت الرؤوف الرحيم واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبتم بنعمتي إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا إن تطيعوا الذين كفروا يردوكم على أعقابكم فتنقلبوا خاسرين بل الله مولاكم وهو خير الناصرين سنلقي في قلوب الذين كفروا الرعب بما أشركوا بالله ما لم ينزل به سلطانا ومأواهم النار وبئس مثوى الظالمين نعم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له نشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم اللهم صل وسلم وبارك على محمد بن عبد الله نبيك رسولك محمد بن عبد الله صلى الله عليه وسلم صلى الله عليه وسلم وعلى آله وصحبته ومن سلك النهج إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم أتوك فلان ọlọrun ọba ti yọ sọ adio ni ọjọ kini osu ramadan ti ọgọrun ọdun 14 le ogoji ọdun leyin jira nabi muhammad sallallahu alaihi wasallam tolo ni ki awalaye ti a tun fi jọ pade ara wa po loni lati tesiwaju lori tafsir alquran alkarim ti an ba lo kọlọn dakun yọ ki o gba lesin fun wa amen awon nta n so tun la yiwa lekun rere latodo awon onimo islam pelu ituma awon aya alquran atagboye tin be labere olodun je agboye lilo re olodun ko se nrorun fun wa tori pe ore tin be fun imo ni keyan olo imo ka ni imo lasan ko lori wa lare bi se ka lo nta mo olodun to la re ga so alquran kale fa nabi muhammad sallallahu alaihi wasallam ne tori kalima tele tin be nu e ni wa ma arsalna min rasulin illa li yuta'a bi idnillah nusatu nisa lolon ti wibe aya 64 orun ji se kan se lasan bi se tori kalima tele ti tele un ta'atu la yen lo lori wa ta'atu rasulihi sallallahu alaihi wasallam ba se ri to lohun ba ti to je se in tan ba pa la se pe ka se ta fi ri se in tan na file ta fi le ohun lo lori imo bima ba ti won opo to teni tin to ni oba ti lo imo yen o sanfani fe ni to ni kama salih mari ni yahmilu asfaro yo da bi ke te to du eru awon sifiri tira ni ti omo tin benu to gberu ni kan ru kalasan be ni mo se je ngba teni to ni oba lo olodun ko se lilo awon ti won so fun aye
olorun ko se rorun fun wa gbogbo awon tan ti papoda laani isin sodun ninu wa olorun ba foriji won o olorun forun ke won o olorun ba se kuni simi fun o adoju kon olorun je oda yin won mo je obaje olorun lo mo ye eyan to ti ku laani isin si oni ita wa ninu re ni nta wa gan mo ba pe eyan ba ma nko le ni ko kan ni ninu esaes book kan nte mi gan mo pe eyan ku laani awe si to olorun ba forijin gbogbo won o ninu awa ta jo njoko ni tafsiru nbi olorun mo ya ara wa to ti lo to pe won o si mo loni wallahi tin ba ni keneji lawon to de ti gbo mi in ri eyan mewa ka laarin esin si oni ti won o si laarin wa mo ta won asimo wa tafsiru nbi ta ti papoda lenjo meta la fa kan olorun sugo nbe lenjo meta ni afa branjidi abu sultan won o ti debi bi won o ti kiasri so I am ye eyan be ni ti won ti lo olorun forijin gbogbo won e wa kari gbogbo oku muslimi lagbaye ni o ki sa won ta ma ri nikan gbogbo tin joku muslimi robana fila ni wale ikhwanina alladhina sabaquna bil iman wa la taj'al fi qulubina ghillan lil ladhina amanu rabbana innaka raufur rahim gbogbo won to je ni olorun to ku pelu gbagbo ododo ninu olorun ta ku pelu wahdaniyatullah ayo kun so olorun ori e won ku si gbogbo la nbi olorun ko olorun foriji won ba se melon ko foriji awa na ta nbe laye lowo to ngba to olorun so aya yen kale suratul hasr aya ke wa awa ta fe sadua gan le ibere robana frila na le ibere olorun foriji awa gan gan ta sadua fa won to ti ku wal ikhwanina alladhina sabaquna bil iman wa foriji gbogbo awon to jo ma ya wa ta ti gba ju wa lo pelu gbagbo ododo nu re olorun foriji awon na o ye pe dua nbe la tori eni ko to dori elomi tabasi wa awon adua ti menu qur'ani rabbana zalamna anfusana en to sadua ori e lo ti bere rabbana la tuzigh qulubana ori awa ta bere adua lo ti bere rabbana afrigh alaina sabra ori wa lo ti bere rabbana la tu'akhidna in nasina akhtana ori wa lo ti bere rabbana inna sami'na munadiyan yunadi lil iman ori wa lo ti bere rabbana hab lana min aswaji wa dhurriyyatina ori wa lo ti bere ori are yan adua ti bere lo fa so pe awon ni eko ba se sadua won leyin ta ba ti siwaju olohun atawassulu ilalla awon oruko re ati royin re bi subhanallahi wa bihamdihi tori pa bi o sala en to salama run o ti salama ta ba to be toro gba toro awo are bi ni ko da ajila hada en ti sadua ti kan ju po ba le yo si salama ta ti o be re adua e ba mo sunna nabi o sallam ta ba salama ta adua tarawa ko lokan astaghfirullah meta allahumma anta salam minka salam tabaraka ya dal jalal ikram la ilaha illa allah wahdahu la sharika la lahu mulku wa lahu alhamdu wa ala kulli shay'in qadir la hawla wa la quwwata illa billah awon to riba ni o ko saju la ilaha illa subhanallah meta le logban alhamdu meta le logban allah akbar meta le logban la ilaha illa allah wahdahu la sharika la lahu mulku wa lahu alhamdu wa ala kulli shay'in qadir ayyukan لين لا يتكرسي يوكا قلوا الله أحد قل أعوذ برب الفلق قل أعوذ برب الناس لين صبحي أتي مغرب متى متاني كرسي يوكا نبوبونو إخلاص فلك الناس متى متى لين صبحي أتي مغرب لين نو مجيجيو بوبونو متى تتوكو ظهري نيو عصري نيو إشاي نيو أيوكا وكاني إخلاص كان فلك كان ناس كان لين كرسي ني ngba ba pari eleyan tan lo to kan ka wa toro nta fe e ba si fe gba nkan lodo olohun eko ta ni bi o san ko arakunrin en jo na to sa de bere adua lai seyin fo olohun lai fo pe fo olohun ani bi so fun pe ko se eyin ati ope fun olohun e seyin ato pe fun subhanallahi wa bihamdi ti ko meje jinu eyin ni subhana wa bihamdi lo pe fo olohun si asatu foji sera la mo sallallahu muhammadin wa sallim ثم اذعو تستجاب لك لين با نتو رن تو في تو رن ودا اولون اكو سنن النبي صلى الله عليه وسلم فن دعان سبا دعاء تا با في تو رن فون وا ا في تو رن فون اوان ملبي وا ا في تو رن فون ياو اوان اومو وا ا في تو رن فون لو وا ا في تو رن فون ليدي وا ا في تو رن فون غوغو مسلمي يوا تو في تو رن فون يان ني اوبري لوي ارا ري
koko wi tot ti e gan fọlọrun tori eko tin be nu qur'an ninu eko tin be lodo ariyo salam nu nti be nu qur'an nti be nu sunna nu toro fun ara re to ba toro ara e tan toro awon yawo re awon omo re awon ebi re awon muslimi to si re muslimi to na eje tori awon toro ton fe abi opapo toro fun ara re nti mo toro fun ara mi se be fun gbogbo muslimi lagbaye lokun ati lobirin o ti ku gbogbo oro ko lekan na o lu asiko danu po adura o si kari gbogbo won iyen pe wa olohun ba forin gbogbo to ti ku awon ta nbe laye olohun ja tubotan wa o da o olohun ja tubotan wa o da o olohun ja tubotan wa o da o olohun ori sere ni o ja tan si o mo ja tan lori ese mo ja tan lori yapa re olohun o wa ta ba nsemi lo ori yen ja ma semi re o ja be ma be lori daada o mo ja ya si di ran mo ja si baje olohun o in ta nfe olohun dakun o se fun wa nbi ka je ka mu kana ka lo nrorun ka se wo bo olohun se fun a ka on to se fun o albarika ko kale ka o mo wo yan ki won yan ju won albarika ataro modo mo wa ki won oju wa lo nibi gbogbo daada nta nfe nu olohun sai se be fun a ba se toro fura wa la toro fun gbogbo muslim lagbaye olohun se be ka di gbogbo wa qala la hawla wala quwata illa billah adu ata won imam wa se fun a ajibashir olohun ba lo re mi won be la tori e ka di gbogbo jama wa patapata ni mo sa se ati gbogbo jama ti nwa lati ta olohun gbadu eni kokan lara o lara o wa la tam tu de sta lara o wa la leto si ga fu sa fe sa o da e asadu am asadu ati da ke so so en fe ti imam en fe ti imam e gbe le ni en gba telomi en gba ti imam baba e se fi le ba on jare a bi dupe fọlọrun mi a dupe lọ lọ owo ope leleyin lo ti owo ope leleyin owo ope leleyin baba ile ma n tu asiri awon eyan won lo ni mo san o ni gugu so juma san lo se sura satide eh o ga o le se sura fa ke ma ti ra ka o ti sura fa o ti ni awon meta ti me olohun fa re ka si gugu e olohun gbadura gugu wa be a tori imam wa yi e kari gbogbo alapapo olohun gbadura gbogbo wa olohun ko ma dun wa nu mo ja pada si bo to se won ja kara bo ko le a lori n to se fun a lori olomo je odi banu je gbogbo tin nu ale mi olohun so de dun fun a gbogbo eni to lo ni ki se mi re omo rorun wa mo je o nira ma olohun je o ma de si ni je o ma rorun si ni olohun gbogbo awon to nle lowo lowo olohun ba wa de ki se mi rorun o kari gbogbo wa se alekun ori idunu fun a mo ja ma pada si bo olohun qala la hawla wala quwata illa billah gbogbo awon ta sadura fun gbogbo awon baba to ti lo baba imam agba akoko imam sasi baba keji baba keta e kari gbogbo awon ti won ti je eni olohun ninu mosasi lokun ati lobirin ti won ti papoda ati gbogbo awon eni olohun ni gbogbo aye lagbaye olohun ba foriji gbogbo won olohun se kun simi fun olohun ba duro ti gbogbo ti won file adeun re ni pe nti won ba file o duro ti o si se pa adeun ba adeun se ma ri ni mo ti afabla fifth day laipe yi ajo kerun ni inu adu ti tolohun se baba imam agba akoko nu inu ore tolohun se fanu kolohun je kore na okale kalbarika re o si ma po si ati gbo an to ku re olohun ma adu ti bo nta file o ma je ki kakanu re ora re olohun ma je ki oju won ori re derede olohun gba ta na ba ku si ya ku lori daada o ya ba re olohun ba pade en ti ori yonu e ti ori ke olohun قال ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار نعم تفسير هو تفسير ابن عثيمين شيخ معاون بن صلاح العثيمين قالون كو با في اونو كيوان قالون كو سيكون سيمي فان ا ري بي نيغبا تا تي باري سوره البقره اسان اوان ايا ني وان سي تفسير فون توري بي غبو اوان ايا تو با تي بان تي نبنو بقره لين لون مو لونا كابونا مي وا بادا سي تفسير ري so yen fa to je pe awon aya kan be ta ni ri o nlo fun sugbon ta lo nti me waju mi tafsiru sheikh jabir lo se afa wa to si min hajj muslim anwa se ti oruko won je sheikh jabir laruko ti won je ni abubakri aljazahiri sugbon ta di omo saudi ara Algeria ni won ni pile sugbon Saudi ni won semi lati keke ti won ba bi an be se si ni ibe won si gbe titi ti won eku laipe yi won jade aye ni se ko ti podun kan
ava to se min haju muslim mo kuni se madina ripodo kan no agba fa ni lu madina tu mona waro ni jamia islamia gan fun re ati masasi anabi muhammad sallallahu alaihi wasallam chandia gawas ni masasi anabi ti gbugba yi man pe ti won ni baba abakar jazairi wa olohun ba forun ken forun ge won tesi won ni je aisaru tafasir li kalam al aliy al kabir aisaru tafasir li kalam al aliy al kabir so tafsiru ma la ma lo ninu awon aya ti baba ibn uthaymin ti won ba se tafsiru fun la re la aya meta akoko ta fe fi bere loni tafsiru won la lo lori e olohun ni a'udhu billahi minash shaitanir rajim ya ayyuhal ladina amanu Olorun mo pe eyin onigbagbo ododo Intuti ulladina kafaru Te ba ntele awon to je oluko to won Olorun oba Yarujukum ala aqabikum Olorun o se ri pada ku ninu esin Islam won o so indike feri Fatau qalibu khasiri Te ba iwa lo di keferi te gba fa won keferi lori nti won nfe te wa dara won Olorun le de ni ti o pofo e pofo e padanu aya idiamo yi pe kemi ateyin o soro awa ke se nti gbogbo nti keferi ba se ni ka je omo da wa lorun afin to ba ba tolorun ati tanabi mu mistake le latodo won o na la gba pe yen da gbogbo nti on ba nse eto semi aye won eto gbeyawo won eto sunu omo won eto sinku won eto ajamu won eto awo won eto bi an se nlo semi aye won ka mo ko se e Olorun te ba ntele won e do lori ibu e de nti o pofo oya balillahu maulaqu Olorun e gbe ti won ju le mi Olorun ba lo lowo yin emi mo da yin emi mo ntoju yin emi mo ni lani tan Olorun ba si lo ba to lori julo ni ti sana se fun eda o la lana se ti o se nto le se ru ana se ti o se fun a ko se nto le se fun a leyin re ta ba ntori pe won wa lori ipo abi won ni ola kan lowo ta tori e lo oro fun ta n ba won se ti won se kale roju re won in to lo ba se fun a ni ri nbe o balillahu maulakum wa huwa khairun nasirin won lo ba lo lowo yin lo ni yin o o si lo n lori julo en ti sara se o en te en wa odo mi leti ri ni wi o e mo wa sodo won ke mo do lori ibu oya sanuliki bi qulubil ladina kafaru ruba bima ashraku billah Olorun ni awon lo ba bo aju sinu oka awon toko ta awon Olorun ba arab iberu nla ni je robo oju khaufu la san lo ipaya nla iberu nla aju sinu oka awon to se keferi si wa kini o si sokun fa re ki se pa nbinu aba kore awon bima ashraku billah ni torpe adorugo pomo Olorun ba ni ti o ba adorugo pomo Olorun ba ni so nde ti mo wa nu wa riri paya oya en to lo ba o so kale ti o yo nda fun a pe ka ma sin ti on lo nsin tan tori e pe ni mushriku o nu wa ko nu re ti o so fe mi ateyin ka ke sara wa ti beru ojiji ba de fun eni ti nbe nu fokan ba le tele to di pe ba wa nu yara yo ro pe eyan bi 100 nbe yara pe lo nguru ese inu le se girigiri yo sabota ko lo ke sara re wo anawo boya lo nton ti asaka ma allah ghoro boya lo nton ti mun kan mi mo olon lai pe to lo wa ju beru sinu yara fun yo sa ko nu le jade ni ka sunu le o mi ba tan 100 globe le yo tun ma no ri nkan nkan ka ti sele shiriku ti de bi shiriku ba wonu eru olo so ipaya sinu ba eyan aya qur'an ni gbogbo ajo ngbo yi oya Olorun bi ta won kefiri o dade si laluke ama inna ni o wa bi isa mati wa zalimin inna si burupo ni ibugbe ti awon kefiri o de si laluke ama inna na burupo ki sayere e n ba wo be ti sori ibu Olorun mo je mi ateyin o de kan na ti o wo be mo ja wo n seju aya kan laye ka to wa lujana Olorun sanu wa o afa wa Sheikh Abubakar Jabir al-Jazairi Olorun ba forun ke won won ni shadu kalimat won ko kosala ya won gbolohun to lele lara aya mete tata ki tan yi won ni into ta'ul ladhina kafaru to ba ntele a se awon toko temi Olorun
المراد من طاعة الكافرين قبول قولهم والأخذ برشاداتهم وان انتي الله انقبع لرو قلوه نكبه انقبع تنصر قلوه متل يوان كفري يعني قلوه الله تنبع سوى مقبع بقو دودوني تبع سنصفين قلوه اجاكا صفين تال انتو يكاشي تلوه نفو كمبالي تلوه ندقبع سوكي تي دا تبع انصر الرشادات guidance بانا تو دوما مقبعو enti o pe apo won na soro re kisi enti o da fundo e mo gba itosona atodo won nbo le ti mo gba itosona atodo lo atodo jise ni yarudukum ala aqabikum mo se ni pada ku nbi esin olohun e yirujuna ku ila alkufri badal iman mo den pada se kefi leyin te je mu'min tele iyo si bodo sele sinye en ba ri tada o ti sori ibu afi ti o ba ku sibi ri ti dadun loku to pada di muslimi to ku laye خاسرين موقفو بمعنى فاقدين لكل خير في الدنيا ان بات دي كفري او تي بادانو غوغو دادا لي اي ولي انفسكم واهليهم او بادانو ارا وون سارا وون لوفو وون سارا لي وون دو لوري بو يوم القيامه بعد جو داجو وون كون وونا تو ان بات دي كفري ياو تلي او مو تلي اون يو بادانو اي يو تو كادانو با وون ابي yo to ko fo talukam yo to ko ba won olohun mo jade kefere yin islam wa o balillahu maulaakum da jaju mi olohun lo lowo yin bal ata'ullaha rabbakum yin pe emi olohun oba oba ti mo da yin ti mo ntoju yin ti mo jolowo yin e ma tele wa walijukum ore ayo yin alado ti yin oluso yin wa maulaakum fa inna khayru man yutaa olowo yin lo ba to lori julo yin ta te la sere wa haqqu man yutaa ohun si ni oba ti o toju lo leni ta tele nto wa pani lase pe ka se arabu ninu edi larbawa shiddatul khawf min tawakkul hazimati wal makru to ba ni robu ninu edi larbawa ipaya nla to le koko ni jebe ni to inti si ma mu paya to ba tobi wayi ohun na ni ke yan gba wi pe imbi to nlo iwon o bori o nbe won ni bori won fo nlogun en to won ofe ni o sele sohun en to ba tena kan pe en to won ofe temi ofe ni o sele so mi tin lo inu beru ni o ma se mi nbe ma wahum maqarru hiwahim wa nuzulihim aye won ta ko won si ti won ma gbe tun o de se aluke ama inna ni oni ma wa maswa al maswa makanu thawani je be aye te yen ma gbe oni je maswa wa wal iqamatu wal istiqrar aye ta ma gbe nre ta si ma farasin si aye won kefere aluke ama ina ni aye mu'min nko alujanna ni adh-dhalimina awon alabosi kefere nu e almusukuna alladhina ata'u ghayra allahi ta'ala awon elebo awon tan tele ase elomi yato solohun to la rega wa abadu siwahu ta sin sin elomi yato solohun la npe ni adh-dhalimun adh-dhalimu alladhina yushrikuna ma allahi ghayra wa abadu man siwahu awon tan gba tan darogun po mo olohun tan sin kan mi yato solohun la npe ni dhalimun la luqmanu alayhi salam lo so fo ma re inna shirka la dhulmu adhim so to ala bo si ka to bi o ga bo si ni shiriku nam tafsiru fo si wewe ma zala siyaku fi hidath gasati uhud afani awon aya kati bere atayin wa ara won aya won na ni nta denu re wa olohun gbe tan ogun uhud wa ni fun anabi muhammad sata wa malayin re ka ma gbagbe awon se to sele ni uhud fa qadu ya na ba'd al munafiqina lam ruha lazimat al mu'minin fi uhud awon afa agba wa awon tin gbe gbawo oro wa won gba ta awon munafiqi ti won ri ifoni logun to sele sa mu'minin lojugun uhud pe awon kefiri bori mu'minin قال في المؤمنين ارجعوا الى دينكم واخوانكم واني وان صفا ان تو جي مؤمنين بي اي پادا سينو اسن تي تي كو او سالين سين تيلي كي تو دي اومو لي نبي محمد صلى الله عليه وسلم اي پادا دي نو ساين سيري كا وو لو اوان لو سا تي بوري يين باي او مي پي سين تي لو غبان او دانو اي پادا دي او سا اي پادا سبي تاون تو كو يين وا تاون او كو مبا يين لو سودو اني نبي محمد صلى الله عليه وسلم ẹ lọ dáàpọ̀ pẹ̀lú wọn mi tán ṣe
ولو كان محمد نبيا لما قتل اخر ما من شانه تي محمد وسان با جانبي اولون ني لوتو روغون تو لو جاي تي مو فوين لوغون يي يبا تي لو روغون ان يقول في تلك الساعه الصعبه من اكتراهات التي قل كشف عن هذا النداء الهلالي للمؤمنين amunafiqi won so nti won so ifa mumini lasiko to le koko ninu semi aya mumini lasiko na asiko yen le fun mumini won a lu anfani pe awon mumini wo anu banu je nto sele ni hud won a be si ba won so bi won se dike fere pada awon ti gbagbe ye pe ipe latodo olohun oba deda yo pada waye fa mumini lori nto sele si oni odu po olohun so fun nto so kun fa re olohun ipa mumini ti ba won keke fere bori e en to so kun fere en so fun awon ti gbagbe pe olohun gbe eri bi oro wa lori e wa hum yuhadhiruhum min ta'atil kafirin bi kulli azza wa jal wa huwa yuhadhiruhum olohun kilo fa mu'mini e mo tele tawon kafirin so ya ayu alladhina amanu unti tu'u alladhina kafaru eyun gbagbo lo te be tele awon toko to won olohun lori te so yaruddukum ala aqabikum wa den pada si kafirin o fatanqalibu khasirin tabeeri kefere den to ko futi o padanu olohun tete gbe oro wa lori e fala shakkan al kafirina qulta labu al mu'mina bi ta'atihim afa ni o se meji pe won keferi won bere fun lotodo awon mu'mini pe n ta n ba wi fun ki won o gba ki won o tele awon o se ni keferi tan so fun yi awon munafiki ni tori munafiki oju ni isamu won wa kufru ni be nu gbogbo ara ma be pe izharul islam wa ibtal kif kuf orin je nifaku isafi en isamu neta fi kefiri sinu yo ba ni fi to o to fun sita o fi o de je sinu ehn munafiki nu oloju eji awon na so be fa mu'mini بتنفيذ بعض الاقتراحات التي ظهرها النص وباطنها الجيش والقناعة وان فيك عمومين كان بون تا وان وي كي وان غبا امانه تا وان فون تو سي كو امانه امانه بوري كي سامنا ري تو اي بي كوكو امانه على الجيش والخداع ني كوكوره جامبا تي تيني اتاني وان جامبا مومني وان في تا مومني كو لوجو نا كي اولون lo sojo na parun ni fa na'am allah ta'ala an ta'ati fi dhalika olohun wa sele wo fa mu'mini oko fun e gboro tele n tan wi o wa hada nayu wa inzala fi hal khasa fa ina amu fil muslimina ala madal ayat woni n to lohun so yi bo te ko sele fa won kan la dayan ri nu wa ko ri won lohun so kale lori awon muslimi tin beleyin ogun ohudu ta munafiki fe dari esinu dari onu kefere pada lolohun tori eso aya ikale afa ni ituma tin be labere kojo oro won oro ni fun gbogbo muslimin laye gbogbo gba ta ba ri asemi si lori ile aye eri keji inira ta ba ri ari e ma tori inira lo di kefere o igbeyin re ofoni o n tolohun wi fanu fala yahilu ta'atil kafirina min ahli alkitab wa ghairin ko to fun mu'mini koma tele ase tawon kefiri ba pa be latori yahudi ati nasoro ati gbogbo nti je kefiri mi yato si jews ati christians wa fi kulli ma yahmuruna bihi wa yaktarihunahu gbogbo nti kefiri ba nso fun ape ase e ma se o e jiri ewu e to gba o amara ta ba nfun yin ma sare tele o ko mo ba ko nu adanwo lodo olohun o yewo dada o wa man ataahum rodu an dinihi ila dinihim en ba ntele won wo sele ku nu esin olohun to nton ti wa tele won da re esin nu esin ti won ti o gbe yan wo na ni o wa ada matadabrutul ayatul ula nti men bi aya 149 aya kokko nu bi on duo sinu e ra aya ile keji aya 150 fakota doman natal amru bi ta'atihi ta'ala asembe ninu aya 150 aya 100 ole adofa aya adofa yoba 150 adofa yoba npe
sebe ni abi ko yan gbara wa adojo 150 adojo be ni adojo ni sanu baba aya adojo asembe nu re famu mi ni pe ntike se re o won fe wi fun aye edi uwa aula bidhalika tori po lo nba nkan na lo to le ni ta farati ta wa lara se o li anahu rabbuhum wa walijuhum wa maulahum tori pe olo oba ile oba to da wa da oni nda bo wa oni rorun oni rojo oni fi ategun oni mu oruwa oni mu oye wa oni motutu wa oni je ki nta gbin owu wa walijuhum on la lana se aladu ti wa olowo wa fa huwa haqu bi ta'atihim min al kafirin olo oba yen oba to to lati tele ase re ki sase kafiri o to lati tele o kama fi olowo bale ma gboro si kafiri lenu o fa qala ta'ala balillahu mawlaakum fa'ti'uhu lolo so pe mi olohun lolowo yin emi ni e ma tele ase mi wala tutiu adahu e ma tele ase awon ota ohun when a rotun and tasribu nasra bi ta'atil kafirin te ba nwa na se pe e ri te ba tele nta won kafiri ba de se won o kun lowo fa inna allah ta'ala khairun nasirin e lo ma ma da pe mi olohun lo lore julo le ti sana se fun yen o kafiri o ni kaka lodo to le se fun yen o ase mi ni e tele o fatlubu nasra minhu bi ta'atihi e ma wa na se lo sodo olohun pelu titele ase olohun fa inna yansurukum dajajo olohun bayi yo sana se fun yin o olohun ni in tansurullah yansurukum wa yuthabbit aqdamakum nu suratu muhammad te ba sana se fun mi olohun in sana se fun yin in fese yin rinle olohun ja mara na se re olohun mo ja ise ko lujo na re wa fi ayati thalitha aya eleketa ogbe oro mi wa Olorun ni la matafala al mu'minuna amru rabbihim falam yuti'u al kafirin afa ni ngba ta won gba gbodudo ojo na Olorun ta nbi Olorun ko ja na ma ri se be loni ngba ti won te lase to Olorun pa mo ti won atele nti keferi nso pe ki won o se wa'adahum rabbuhum subhanahu wa ta'ala bi an sayulqi fi qulubil kadina fi qulubil ladina kafaru ruh Olorun to ra ga wa nso fun yi pe emi olohun oju ipaya sinu okan inu awon okan awon keferi wa wal khawfu wal fazza wal ala ipaya iwariri iranaju ti won ni re nti so pe paju mo hata tatamakanu min kitali wa tagallu alayhim iyen ni o fi rorun fun mu'mini wi pe won o ni agbara ati bori won loju ogun ngbo lo ma ti ju iberu ti en gbaya mu'mini o si bori pelu rorun wa dhalika wa nasru al mansud minkum anase te n wa te ri tele te n so pe wo olohun o kin lo fa te yin fa logun olohun la na se n gbe dira ipe yi in ju iberu sinu gbaya won e bori won wa ala la ta'ala fi'la dhalika bil kafirin olohun wa so idi re o mu di tori wa ti e se be fun kafiri ti e ju paya nla sinu gbaya won bi anu asraku bi ta'ala alihatan abadhuha hamahu Olorun to so ko fara ni pe dogun pa mu Olorun. Won fi awon kan mi se Olorun yato sun oba to n da won. Won be si Joseph awon kan mi yato sun Olorun. Man lam yunazzil bi ibadati hujjatan. En to Olorun oba o so oro kan kale ato do won Olorun fun lori e pe ma sin nti o leri ni won sin. Wala sultana qosia eto fun lati Joseph fun to pe n to lo yo nda o ni ndo Joseph fun. Lolo yo ko sanu ke fi kubi le din kafaru rob bi ma shaku bi la man la yanzu bi sultana wa akhiran ma wa hunna ngolo mboro de pari olorun ni ile won ti won o de si laluke ama mahalu iqamatihim annaru ibi ti o jaye ti won o de si lorun ti kefere o de si lorun nu na ni ko si aye meji fun kefe laluke ama koja na inna lolo tarata o inna lolo tarata kefere le na o inna lolo tarata ko se meji lori e inna tara ni fun keferi mamma tala kufri dakhala nar tembe ku lori keferi yo wona lolo on so yi
wa dhamma ta'ala al-iqamata fi an-nar olorun an soro pe ha nkan bu ni kina o je bugbe yan fa qala wa man wa hum nar rabbi samatha adh-dhalimin olorun ni inna ni bugbe won aye bu malaye na o fa won keferi o yuridu naro bi san maqam lidh-dhamina wa al-mushrikun inna olorun so bi samatha adh-dhalimin aye bu ni tawon keferi o desi lalukiyama olorun mo je mi ateyan mo ja je kanu won olorun oya wala qadi sadaqakumullahu wa'dahu in tawsunahum bi idni hatta idha fashilitum wa tanaza'tum fil amri wa asaytum min ba'di ma araakum ma tuhibbun minkum man yuridu ad-dunya wa minkum man yuridu al-akhirah thumma sarafakum anhum liyabtaliyakum wa laqad afa ankum wallahu dhu fadlin 'alal mu'minin إِذِ تُسْعِدُونَ وَلَا تَلُونَ عَلَى أَحَدٍ وَالرَّسُولُ يَدْعُوكُمْ فِي أُخْرَاكُمْ فَأَثَابَكُمْ غَمًّا بِغَمٍّ لِكَيْ لَا تَحْزَنُوا عَلَى مَا فَاتَكُمْ وَلَا مَا أَصَابَكُمْ وَاللَّهُ خَبِيرٌ بِمَا تَعْمَلُونَ أُرِيَ أُحُدُ نَانِي nbi o ti wa so le male gan pe hudu lo nsoro re lade yi o olorun wa la wala qad sadaqakumullahu wa'dahu o la jaje mi olorun ba mu le ri mi se fun yin mo se le yi fe mu mi pe na nse mo si mu se idza usunahum bi idni olorun idza usuna bi idni e be tin pa won pelu yonda emi mi ni ole ba won jagun pe na nse mo se nse e si n pa keferi keferi tin sa lo fun yin e tin ko oro ogun tan da le ke to ko to ri pe ese mi ngbe ese mi mo to yi pada mo ya na se pada si ifologun fun yin hatta idha fashilitum olorun te digba to pe fashilitum ebe si kole ebe si sojo watanazatum fil amri a setan yo san pa yin e a be si ya penu lori e anabi o mo pa tete bori ogun bayi lo ni a mo ko mi ta duro si bi o ba mo pa tete bori ni ko so pe a duro si bi ti to n fi pada so fun a jako lori oke to fi a si awon adota atafa to fi ori oke n ba be si wi a ni won sadaru won o gboro si commander won lenu tawon toko ju won isokale olorun ni e ya pa ase ngbe ti le ya pa ase to ji se mi pa fun yin a n so ibori te n bori bu tele n so di ifologun fun yin won o bori yin pada wa se si eni ko na se ni e duro si bi eni e mo ko e wa ko nbe lai gboro si lenu mo e ji are wa asaytum min ba'di ma araakum ma tuhibbu e ya pa se ti o pa fun yin leyin gba te ti ri nte ni fe si e ni fe si oro ogun e si ri bayi oro ogun ti wa nle e wa ko nbe ase to pa yin ha e ji ya min kun man yuridu dunya bismi o ni na se nji ya ta n sofa ba se ya pa ri bi mo san to be la se ri wahala to ko si emeji nbe ba se ya pa to la se ri fitina to ọlọ to re ga ni min kun me yuridu dunya won si ti ri aye won ti roro aye lo kan ti ke ti da le wa min kun me yuridu al-akhirah enu yin ta pa lu ki amọ won wa ki soro ogun awon si ta ki awon oku loju ogun awon kan bebe enu yin meji le pe si thumma sarafakum anhum liyabtaliyakum olorun leyin igba na sarafakum anhum mo seri yin mo si yin ku leyin keferi eyin na ile won lo te san sa fun yin lati den wo mo so yin den ti won le pada mo den wo ni mo fa den wo kan wala qad afa ankum subay ma ro pe gbere na ni ma binu si yin o wala qad afa ankum mo ti moju ko fun yin o leyin gba te ti jiya te setan mo ti moju ko ke sa jiya won na ni ke mo pe nte si oda ngbe ti jeun o ti pari wallahu dhu fadlin ala al-mu'minin olooba ni oba olola nla tola re olonka to nse fa won gbagbo ododo oya
idi to se odu nigba te be si sa lo wa la taliwuna ala adi test juwe re kama be ba padara yin lojo na ewura yin ma oruka kun sasala fe mi eni lowo ge wa rasulu yad'ukum fi khuraqum anu sa wa npe yin eyin mu'mini ibadallah taala ilaya e ma bo lodo mi e da lohun fa athabakum gamman bi gammi olodun mo pada fi ese yin re gbe yin leyin igba ti wa lati de ba yin die na se awon to fe se rin le awon to duro na ni awon to duro ta rin bi ti won sa lo ni olodun pada fe se won rin le ana pada le keferi po afa leyin igba ti banu je ti de te ti wa nu ewu nla mo fi na kan bale pada leyin likai la tazanu ala ma fatakum ori ke ma ba ma banu je lori to ti bo mo yin lowo wala ma asabakum ese ma ba je lori to sere sin pe pa adorin wallahu khabirum bima ta'malu olo ba je oba to mo gbogbo te nse ni se ko si nte se ti o ma be ti nya pa e to lowo na lo ti ri pe e ti nya pa ojise ohun o si je oro pada mo yin lowo adanwo de afa wa sheikh abubakar jabel jazairi won so da kokum lo wa ada to bere aya kokon an jazakum ma wa ada kun ala lisani rasulullah sallallahu alaihi wasallam yẹn pe olohun mo se fun yin o ileri to se latori awon nabi so asan fun yin o mo se bi ko lili rumat tori oro ta ni so fa awon to je atafa a dota to fi sori oke legbe hudu awa ti a ba lo umura inu awe ta ni lo umura run wa e lo umura 750,000 pere ni awon yan fi 750,000 ra le umura makade wa mo lo nu awe e wa mu lo maka e mo lo ra le kankan mu lo maka lo so fọlọn pe o ti mo fe fi ra le mo fi a se umra olohun se wo to ju lo pada fun mi tin ra le mi e wa lo umra ke lo wudu ke a fun alabo ni lodun tin bo inshallah e ba di oke uhudu mo mu adebe bi ziyara a ri oke kan legbe re kekere ti oga to wudu wudu ga po oke keke nbe legbe re keke egbe re o láàrin bí fi àwọn atamata sí ọlọ́fà àádọ́ta sí àwọn ọlọ́pàá láṣẹ pé wọn ò gbọdọ̀ kú ń bẹ títí tó fi padà sọ fún pé ẹ sọ kalẹ̀ ó sì sọ fún pé tẹ ẹ bá rí pàwọn kẹfìrí pa àwọn tẹ yẹ egún sì ń yọ ẹyin jú àwọn jẹ báyìí tí ajá ń wo ẹsẹ àwọn ńlẹ láàrin pápá wúdú ẹ gbọdọ̀ kú mi ẹdú tí mo ní ẹdú sí tí fi padà sọ pé ẹ kú tẹ ẹ bá sì pa wà láborí kẹfìrí kẹfìrí sá lọ fún ata ń kó ọrọ̀ ogun ńlẹ̀ ẹ gbọdọ kó mi tí mo fẹyìn sí títí fi sọ fún gbẹ kó àṣẹ tó pa yẹn kọ yẹ kí wọn ó ru rárá ni ṣùgbọn èṣù òṣìṣẹ tiẹ lọdọ àwọn kan nù wọn wọn lànà bí ọmọ pé ṣẹgun ó tètè báyìí torí kété tó gun ẹ bẹrẹ báyìí náà làwọn mùsùlùmí ti borí táwọn kẹfìrí ti sá wọn yarí má ọgá wọn lọwọ ń bẹ pé kí lá dùn sí àwọn kẹfìrí ló ti sá lọ gbogbo nǹkan náà dalẹ àwọn ìyẹn wa ní ń sàn kan àní bí ọmọ pé ó yà ni ẹjẹ á lọ ọgá níbi táwọn bí olóhùn ó dùn ti àwọn àfà tó ṣe tíra ti jẹ́ siraju sahiq ó ní 38 nù 50 lọ sọ̀kalẹ̀ kúrò lórí òkè méjìlélógójì lọ bọ́ọ̀lẹ̀ méjìlá péré ló dúó kọ̀mọ́dà àwọn náà jẹ́ kanú àwọn tó dúó tí wọ́n dúró sórí òkè àwọn tó kù sọ̀kalẹ̀ ni ẹ̀yìn òkè ló fìrò táwọn kẹfìrí ti ń sá lọ tẹ́lẹ̀ tí khalid jẹ́ kanú wọn tí kọ́mọ̀ jẹ́ kanú wọn àbí jáàlì kọ́lọ́mọ́ yọnu sí wọn táwọn padà dì mùsùlùmí ẹ̀yìn òkè wọn rí pé ó ti fìrò pébi tẹ káwọn olùgbà tẹlẹ táwọn ò rí gbà torí àwọn ọlọ́fà abẹ èèyàn tó kú mẹti kéré pọ hálìdù ni ó dá wọn lójú pé tó wọn bá takà méjì lẹ́wọ̀n pa wọn lé padà lọ ẹ̀yìn òkè wọn ti kúrọ́mà tọ́káwọn díẹ̀ dání nù gẹ̀fẹ̀rì nígbà wọn rí àwọn ti mẹ lórí òkè pátá náà sọ mùsùlùmí dẹni ti mẹ láàrin méjì ogun náà ké sáwọn kẹfì tí ń sá lọtàn yíjú padà àwa ti wà lẹ́yìn ẹ̀yìn yíjú àríwí ọ̀sá ń pa àṣẹ fáwọn rumat ẹ̀dúró sí bí o athbutu ẹ̀dúró sí ẹ̀gbọ́dọ̀ kó ń bẹ àṣẹ tọ́panu ọlọ́run nígbà tẹ ẹ̀dúró lórí àṣẹ mọ̀mọ́ ẹ̀dẹ́ tèmi náà ṣe fún yín ẹ̀ ń borí sọ̀dákọ́kùn lọ́wọ́ àdàtà ìtàn fi bẹ̀rẹ̀ nù fàínà lánà zálù wọ̀ọ̀lì bín mátútù mọ̀kánàkùn àníbi sọ wọn pé tẹ́ ẹ̀ bẹ ikú mi mu ní ẹ̀dúró sí àníyẹ̀ ni tí gbò lẹ́ tẹ́bẹ̀ lè dúró bẹ́ẹ̀ àníyè lẹ́ni tí ó àní gbò lẹ́ni tí ó borí ó fẹ́ kọ́ lọ́run ti fi hàn pé tí a ti lè dúró bẹ́ẹ̀ hàn é borí
o so be fun won gbo ni o tori pe suse la run tuhisunahum ta olon si mu wa afa ni pe taktulunahum e n pa won ni tuhisunam ki se hasa ya hasu lasan fala ma hasa isa minu kufro ti menu so to ale mo rona ki so ni lei tuhisuna bi mana taktulunahum e n pa won ni pile nu edi de hisu al qatil do ani al hisu ni la do al qatil ni tu ma re pe pa yan ni je be yo kolu hasau ida kotalao la ro pe hasau bi mana kotalao opa fa auto la hissa suma ngba ti won ji oro pada ti won te lase mo nkan ji pada so dikeji bi idnihi olon lo so pe pelu yonda mi bi idni lakum fi kitali emi mo so fun pe logun wa ya natihi lakum ala dhalika mo so pe insan se fin lori e in si se pa ade un mi un eyin le se pa nti mo ni e se fashiritum bimana da'iftum ad-dalle wajabantum as-suju an-liqital atma jalo tus'iduna bimana tadhabuna fil had eho farina min ma'aka isakulu jogun esafa won ota yukulu as'ada idha dhahaba la wako as'ada bimana dhahaba on ton lo okumi to wa fi sa'idi al-ardi on salo lori ile oni tus'idun wala tawuna la hadin siju weyin ma la talwuna ruhusakum ala uhdi taftatuna ile ala hadin si oju yin wele kankan legbe yin ma te ba pade tori pe en sasala ni fe mi yin igba to dun yin polowo keferi wa rasul yad'ukum fi ikhraqum oji sala muhammad sa an pe yin e yunadinakum on pe yin yunadinakum mi khalfikum la te yin eyin salo on wa le yin on pe on so fun yin pe ibadallahi rji'u ila ibadillah e pada yin ero olohun ma pada bo lodo olohun ma pada bo loju se dodo mi ojise won olohun e ma bo lodo re rji'u e pada sumu e da lohun fa sabakum ghamman bi ghammin jazakum ala masiyatikum olohun mo san lesan lori iya pate seun e ya pa sa nlo san wa fi rorikum ati sisa te sa ko mi to ni e duro si mo san lesan ghamma ala ghammin bo fi banuje ko banuje yin al gamu al halamuni alamu nafsi ibanuje enu emi ni je gomu ni de labawa wa de ku sodi ki bayo fun pepe kaye eyan mo tu kakara o mo ki no mo don inu lo ma nwa gomunu ma fata kon to bo mo lo mi na gona ehimi orogun bo mo lo e ri ma wala ma asobakum min al maut nto se sin pelu ku ti pa awon mu'mini to po wal jirahat ati farapa to se le sin wala alam wali ati ogbe eta iru to sele sin eyin le fowo ara yin fa o wa ko alaye lori tafsiru aya mejeji gan bayi leyin tan ti fo gbolun kankan to le si wewe won ni ma zala siyaqu ala ihdath uhud awolohun ti ye kogbo leyin tin soro fa nipa isele oju ogun uhud fa ko taqaddama fi siyaqi qariban nahayu llahi ta'ala lil mu'minin an ta'atil kafirin afa la ipe na ni ron so fun atan wi pe on se le wo fun mu'mini kama te la sa won kafiri fi kulli ma yaktarihuna kus ki se bu gonta wala mana ne ma gasi po koda e ma tele wa isruna bi halin ko se bu gonta ma wa ni toka ta fi se ri oro won ni ke gbagbo wa wa'adam bi an sa yulqi ruba fi qulubil kafirin olohun si se le ri ko o ju ipaya sinu oka won kafiri wa ko fa'ala olohun se be fa'ala alhamdu haythu azima habu sufyan hala an yarji'a ila almadina afa ni odajo olohun se be tori pe adupe fọlohun o tori pe abu sufyan leyin ta ti ku olojogun uhud tan e sa me tin je be radiyallahu anhu ta lo abu sufyan ko na wonu wa abu sufyan ma abu sufyan ma abu sufyan o se n to ma abu sufyan wa a n gbo naa ni seminar daba ni soju ni a n gbo naa ni abu sufyan lo lidi ogun badiri fawon keferi lo lidi ogun uhud fawon keferi lo lidi ogun khandaki fawon keferi gbogbo ogun ti kure se n ja against anu yosa abu sufyan ni lidi e toro ni baba won agbanjo naa abu sufyan leyin igba ti won ti fo muslim logun tan ni uhud tan ti fe wo makata
lo tun pada sinu emi re pe ki la nlo makasi apa won ore ni kankan pa nu wa awon lo gbe won fara pa yan awa nlo ise wo ti pari e ja pada madina a lo makama e pada madina ki a lo se madina ni a lo pa anabi anabi o ti ku agbodo lo pa agbodo pa Abubakar agbodo pa Umar gbogbon la agbodo pa ka to kun bia madina kete to so be won ji won ji pada ku lo na maka won ji pada so madina won bo pada ah ona ni mbon a wo si ti wa nu agbara eje lowo ibanu je ti de pe won fa logun ton be de pada wa lo sele olorun ma de unse olorun ni ju pa ya sele mi won pada lai le wa bayi ki lo fi a se a gbonu tafsiru aya ta de nton lo se ta wa lo sele se fese yo sele fese awa ti odo na re o momen ni olo ta ba ni olorun lo lesin e ko ni jesin re o pare ta ba ka o gbera yo pare loju awa wali yazubila yo di pada leyin wa ka o gbera ko musumi o da gbogbo esin olorun tolorun fi ona re ma nigbati nbe laye lowo pelu gbogbo to ba nini ke pe awa ka o gbera ma woran pe olorun lo lesin re olorun le owo tin be ni re olorun lo ni o se nsise owo kowo sọọbù rẹ ọlọrun ló ní iná lè láyé wà iná ilé ìrọjò sọọbù rẹ òun ló ní o sì lọ sí sọọbù ilẹ̀ tọ́ ọ̀rà tá fẹ́ gbà tọ̀ nítorí ẹ̀ lọlé ẹjọ́ òun ọlọrun ló nílẹ̀ lè láyé mú kùsà wọn àtúwádé òun sì fi lẹ́lẹ̀ ọlọlé ẹjọ́ nígbà bá kẹsẹ̀ yà ní ọlọrun ló ní nǹkan rẹ ọlẹ nìyí ọlọrun ọdá gbogbo ẹsẹ rẹ pẹ̀lú múmìnì mo bá sọ̀rọ̀ lórí ẹ̀ngbà bá débi àlàyé táwọn àfáà fẹ́ ṣe kí n má sọ̀rọ̀ kọjá àlàyé tiwọn àwa ni ó lò ẹ padà sínú sọ́tún sọ́ọ̀fù àwa ni ó lò wà lẹ́dí arúsàlà rọ̀súlà òbílì húdà. Wà lẹ́dí arúsàlà rọ̀súlà òbílì húdà wà dìní lè àkì lèyí dìírọ̀ wà láti dìní kún lì í wà láòkè rí àlùmùsírìkù. Ọlọ́run lè mi mọ olú òjíṣẹ́ lá Muhammad Sàmúṣẹ́. Bílì hù dáwà dín ní hàtì pẹ̀lú ọ̀nà bá tẹ̀sí òdodo. Èyí tí ìrọ̀ owó rà dín ní kú lì. Àti ẹ̀sìn ẹ̀sìn kọ́dà bá wọn ẹlẹ́bọ̀ ọ̀fẹ́. Kò sí àlàfo lẹ́yìn àyà wọn sí àyà tí wọ́n fẹ́ kí tẹ̀lé. Àyà mi ọ̀la láàrin. Straight lọ́rọ̀ ní yáa yọ àlẹ́dí náà àmọ̀nù. Yáa yọ àlẹ́dí náà àmọ̀nù. Hali àdúrókùn aláti járọ tun ji kun mini aza bi ni ali. Ẹyin ọgbà gbòòrò yanjú ẹ fún yín òkan tẹ́ ṣe tí ọ là inú ìyá ẹlẹ́ta ilé ro ṣe ń júwe ẹ fún yín ọya. Tuminu nabi lai wa rasuli. Owo naa ni pe ẹni gbagbọ nu emi Ọlọrun Ọba ẹni gbagbọ nu ojiṣẹ mi sọlọ. Watuja idu nabi sebi lila. Bi amuwalikun. Pẹlu dukia yin. Wa anfusikun. Zalikun khairun lakun. Inkuntun ta'lamu. Tẹ bá wọn tó lórí fún yín tẹ ṣẹ̀nu tí ó lórí fún yín. Ima nìyí nínú Ọlọ́run àtòjíṣẹ́ ẹ̀yin lẹ́dá nǹkan yín ni àmọ́ iṣẹ́ ẹ̀yin lórí ẹlòmíì tẹ́lòmíì èrí ẹ̀sìn Ọlọ́run tí è gbà Ọlọ́run sọ tẹ̀lé wàtú já ìlú náà. Iṣẹ́ bíi láàyè wà á ń fún sí kún. Ọlọ́run tọ́lá igbá sọ ẹ̀sìn tí ó sọ fún wa tá a bá ṣe ó lòun lẹ́sìn òun ó fẹ̀sìn borí ó wá ń sọ fún wa tá a jẹ́ mọ́mìnì pé ẹ̀yin náà máa ṣiṣẹ́ iṣẹ́ òní wà á máa ju àlùbáríkà sí ń máa ju gbígbà ìtẹ́ ẹ sọ fáwọn èèyàn máa ju sí ẹ lẹ́mì ẹ̀yìn ọ̀sì ẹ̀ ṣiṣẹ́ ni ọmọ tó ṣe pàdé ìyá rẹ̀ gbé ẹ̀ fẹ́ ṣe nǹkan kan ṣé ẹyẹ ló gbé sáwọn àbáwá náà ni àbá díẹ̀ àbí jòlọ àpọ̀lẹ̀ àwọn kan lọ wá ẹ̀yìn ẹ̀ gbé sáwọn fẹ́ lómi kí ló wí tẹ̀lé. Yagi virila kun zunu bakun. Ẹ máa lè ṣe ìfúri àwọn ẹ̀sẹ̀ yìí jìn. Wàyí di kí lukun jàǹdà tí ń tẹ̀jìrì mi ń ta ti àlẹ́ àná àrò. Wọ́n fi wọ̀ sínú àwọn ọgbà àdẹ́rà mi táwọn oríṣi odò mẹ́rin nǹkan ń san náà rẹ̀. Wà má sa kí ní ẹ̀tọ́ yìí bá táwọn fi jàǹdà ti àdé. Wọ́n da nínú àlùjáde tí ẹ máa ń gbénu ẹ gbére. Zálí kàlífà òun zòlẹ̀ àwọn. Ọlọ́run lè jẹ́ tó tóbi nù.
tebe ra lujana o ti jere nla wa ukhura tu ibuna awon ke me bete to ma nfe to yato si ke ra lujana wo tin se fun laye nasrun minallahi wa fatihu qarib e fe ke logu ke bori ota yin ka gbaluma ka ko lo ke fe ko di lu isamu wa bashirul mu'mini ba fa un gbagbo do ro dono awon aye yi oluka ko lo joko ti ijoko tetere wa lai ma pe awon eyan si islam ba balance se ni a gboro fi keferi ile lai ma pe koda be lanfani keke lo duro ti bayi mosasile mosasile engine en ba nsi wa se o pe gbogbo eyan si islam ki gbo aduwo ma gba ti muslim ati keferi ta ti gbo ti di hoja alayhi yawmal qiyama ta ti le gbo ti dawija le len lori ko sento ses mi di wa jo olonjo dajo ti o wo alujana afi ma se islam ina ni gbogbo e ma ku sori ese mi owo e ma so ke o ma gbo e to lo ba ni e la anfani ko e duro ti ayin ba e ba so e te la anfani e ko gbo nu wa si gbogbo e si e soju se ti yin e bi to ku le fo lohun e wo e ma je nrojo po e ja lo sinu tafsir ah ojo te ti lo nbo la ti lo gan fe kule nam nam mo ti ri olohun se le ri na ati kele yun won ni la mahasima abu sufyan olohun ba yonu si tori pe keferi ni njo ta nsoro yi mu'mini lo ku si o para gba islam aribi sallallahu alaihi wasallam to ba le ni kan ma ba se muya ti en fi de ni olohun oga la nabi sallallahu alaihi wasallam gbogbo ara gboro ko eko lara re Abu Sufyan ben keferi njo ta nbi gba ilu Makkah ko ti gba Islam. Ani bi so wa nso ngba ti to wo ilu Makkah to wonu Kaaba. Oni man dakhala la beti Abu Sufyan fo wa ami. En ba wa nule Abu Sufyan lo ni o ti deni fo kan bale. Abu Sufyan olori keferi ti nda wa logun. Te pe nu le le da wo keferi kan ba sasi fa o mo ogun musumi o ti deni fo kan bale ade fo kan wa. Wa ma agro ko baba odunahu en ba ti ekun le e ma ri to ti ekun na to ti eyin kun ni ti o jade ta o de ni fo kan ba re eyan ba ri nta lo face wa logun a le yin la abaja en ba no kaba de fo kan ba re en ba no le de fo kan ba re en ba lo le abusu o de fo kan ba re ko daru ko lo mi le yin re abusu to wa ma ti wa gba isam abusu fe ko lo ba yonu si en ba to pinu pe won pada madina pe lo mo ogun li yaktula man biha wa yastasilu shafatahum lati lo pa gbogbo eni to ba je muslim ti be madina gbogbo eyan la nla to lo ko nu isamu won lo pa won madina olorun a so kale fi qalbihi wa qulubi atba'ihi arab olorun ju sinu okan ta busu fe ngaga fun e to soro ati gbogbo awon leyin re ti won fe tele wa si madina olorun ju pa yato lagba si aya won be si ja won o ti foju ka nabi won de be to si madina o erude fa'adalu angasu madina mara sanfania mesi seri pada eja ma lo maka madina o le rorun ati wo erude o ma to seri pada maka wa dhabu ila maka ma pada maka wa roja ro yo sala wal mu'minuna min hamra al hasadi ari yo sala ta mu'mini awon ti wa da adugo tan pe na hamra al hasadi ta ba lo madina awon tabala fe mamro asadi awon oloko gbe alo be temi ti abro hasadi re arabi walam yatku abba sufyan wa jaysha arabi dadi pada man ka jibi sufyan yo san pe abu sufyan ta mogun re won bo aba in madina lati wa pa yin e pada sona ma kai lo ma le won lo tan ba ti ba won se nbo ton ba ere yin na te nbo wa pade won wo sa pada arabi wa sufyan muslimi pelu beje se nbe lara to ka ti fara pa won oluka kun ye tele mi leyin pada ba lo maka lo ba su fa ta omogun e awon lo loju ona so na maka awu so an bo so na madina iberu de sigba ya bu sufyan ngba ti le se nto lo nfe olon deru ba bu sufyan ta omogun e awon pada wo le duro de anibi osan lona ife olon yen lo olon fi sane se fun mumini ta ba nbe lori nto lo nfe ara ran se re ta ba ya pa nto lo nfe a je ya re mo tun tun wa pe dada o gbogbo wa ta ri na sukura ni resu hadisa ni bi osan le ta ni nkan mi la se ka lo so ara wa o adewo ta nba yi lori laye loni oni ara adewo ta nba yi ba se apolo ata ni bi to la se ni to
وفي هاتين حياتين يخبرون تعالى بمنتي عليهم ايتو انجز ما وعده من الناس انو هيا ميجي جزاوي اتنو هيا تودا بيري لولو انتين فوا نيرو او فامو من لانا نيرو بو سنجرو فانا لوني بي عدو ade on to on se fun mumuni o mo se o po won sana se fun lo le so pe wa lo kon so da kokumo lo wa ada idito hisuna bi idnihi mo mu le ri mi se fun yin o ngba te n pa won keferi pelu yonda mi wa zalika anna rasul sallam lama bawa harumata maqaidahum ngba ta n bi fi awon atase mota se olofa dota si aye bi to fi han si lori oke won legbe hudu afa won ni awon olofa yi 30 روميا جعل لي عبد الله بن جبير امرهم انا سامو اون 30 نو وان لاغباجا تي جي عبد الله ام جبير او لاميروين عبد الله ام كنيو ام جبير لاميروين رضي الله عنه سابينو سابينو ان تو با نبي لو ايينو صلى الله عليه وسلم اميروين ري بان لا يبرحو اما كنهم e gboro ku laye bi te waye o ke fa ma kanati halu ntori o sele o ntori o sele o e ma ku o nbi o wa qala lahum inna la nazalu ghalibin ma baqaitu fi amakinikum mo fi olo ba bura a ni ye ani gbo le nti o ma bori awon ota ta wa ba pade logun yi o ni won ba gba te yin ba nbe laye bi ti mo fi yin si ni o tarimona la duwa e ma ta ofa ota ota ni ofa lati bi oke ni e gboro ko me o e ma to faranse sen lati bi te wai watahmuna zuhuruna bidhalika te ba tin to fa sen latori oke e nda gbogbo eyin ti wa nu eyin wo ni fe wa filan darat maraka lodo dogun bere laarin ani bi ma wa sa mu mi ni atawon keferi ogun bere wa anjasallahu ta'ala lahum wa adahu olohun si mu le ri ese fun fa farul mushrikuna amamahum awon le boho ko pe togun bere ni sa fun mu sumi tarikina kullu shay gbogbo nti ko da ni dale haribin bi anfusihim won gbe mi won sa won fi nkan jale pe ta ba ti da nkan ja wo awon le awon mi o ma sa nkan ja won o ni le wa pa awon mo dan kan jawo won le won tu danu won sa lo wal mu'minuna yajma'una ghanaim awon mu'mini be si sa won oro ogun yin le bi to ka ku dale si won sa qalu ma qimatu baqaina una an ti be lori ke ni ki lanfani ti n be fun pe ju wa sori oke ta wa yi wan nasu yagnamun awon yan ti n ko oro ogun le won ki lanfani ta o ma se nbi fayya bina nansi lila saati maraka ni nektanim eja aso kare ko lori oke eja na lo si kurun papa te ti jagun sade kana lo ma sa orogun te nsa jo soju kan na lowo fa zaka um abdullah ibn jubair qa'iduhum bi amri rasulullah sallallahu alaihi wasallam amiru wa abdullah ibn jubair ko lo ba ko yonu si orun won leti e ma gbagbe ase tanu ye san pa wa o e ma gbagbe o ase to pa o bi on aduro siri o fata waluhu won ni ko ma pe a tete bori ogun ni ba fe be fa se ni tuma mi tahwilunu wa nazalu ila saati maraka won bo le ko lori oke won bo si sale jatibuna ganaim won lo saro ogun wa kana la khairu mushrikin khalid ibn walid lara awon jagun jagun pelu esin ni ole bo ni khalid ibn walid wa njona radiyallahu anhu on be laarin won Khalid ibn Walid ri pe eyin oke si fe falama raha rumata akhalu murukizahum halu ri pe awon olofa tin tofa sawon lati ori oke ti ku nbe illa qalila min eyin die lo seku karro bi khayli ale ogun ese lo ba won leyin oke ogun ese kese lo sodo won fatallama kinahum ogun ori oke won ba ngangan ni wa waqa bina rumat na tfin al qatile awon kan benu won lori oke won ma ni khalidu awon kan duro ti khalidu won face e won ba ja
Fawako hat mukaraha fakota la sabouna min al mu'minin kuti ya sabouna min al mu'minin awon ate o fe jalidu o to be lo egbe khalidu khalidu nda mu wa ko oluka ku be sasa la fe mi e fun fun wa o te awon muslimin o be si pa awon mu'minin se pa 70 adorin wa min benih la ran ta pa jo ni hamsatu wa oma hamsatu oma dauni oma abdu eh abdul mutalib egbon baba nabi ni won pa o rodi alani hamu rasul sallallahu egbon baba nabi sallallahu wajuri ha rasul sallallahu fi wajhi won san bi na lo gbe loju wa ku sira so bi ayatu eyin ogan re won kan wa so ha shaytan ko ila shaytan ke bo si ta won ke feri gbo soju bayi won gbo si ti ara won bayi ti won pe su ni nsoro ta ro pe yen egbe awon ni nsoro won ma pe su ni kile su wi inna muhammadan qadimat la jay muhammadu ti ku wa faro min mi dar maraka kila won muslim bo be si won ho ta ri lati ku kan su du se ere illa qalila min e ya die lo se ku an to ku tu danu ni wa fi hada yaqulu ta'ala lo lo so pe hatta ida fasilitum wa tanazatum fil amri ah e ko sinu ojo e sa e ku nbi a se to pa yin e ya pa enu lori e egbe mi yin sa yuridu tanazu arumati ma ko idim abdul bin zubair olohun ni won se fanfa won ya pa ase ase un ni ase ti won ta won to nbe lori oke ya pa amiru won ta mi so pe ta ni bi ni awon o se ti won o da lohun tan ko lodo re o so fun a satan bi pa won down won ni won le agboye to ni sase nko da wa ni bi wa na se won so pa agboye wa yato agboye yato agboye ti o ta ko nasu ka gba agboye onju le ni o won ni edo bi ani awon kan gboye pe won ba ni adu nbi won mo pa tete bori ogun ni ngba ti bori ogun ka ko awon kan ara en to wi la se koda bi emi gbugbu anti mensale bo a ni ko nbi awon to wele keji lo daaju awon ta kokoko lo se bi na lorun to ka si pe inte ya pa lo fatimo ibinu sin ti me ni ka wo to bori yin wa khalafu al-amra wa nazalu won ya pa ase on bo le ko lori oke wa kana dalika ba'da arahu ikhwana qad intasaru wa adahum qad inhazamu leyin ta ti ri pa awon muslimi ti bori awon keferi ni ta ri pa awon ota ti den tin sa fun ogun wa shaytun bada ma arakuma tuhibun olon le ya pa ase mi olon ba to jise mi leyin te tirin te ni fe si mi anase.